ẹlòmíì tá a bá máa béèrè lọ́wọ́ ẹ̀ á nígbà tóun ti délé ayé òun ò pààyàn rí. Bẹ́ẹ̀ ni kò ń ṣe gbogbo ẹni tó bá mú ọ̀bẹ tó bá fi gúnyàn tó fi géyàn òun ni ó pààyàn. Ìwọ náà ẹnu ló fi ń pààyàn sáyé, ẹnu ló fi ń pààyàn. Ẹni tó sọ̀rọ̀ burúkú fún bó bá ṣe ń wù ẹ́ á máa dàbí ẹni pé kóun gbógun jẹ. Tí Ọlọ́run Elédùmarè tó bá ní rí àwọn bí ẹni ènìyàn bí ènìyàn lọ́dọ̀ ẹ̀ ló ṣe ń ṣe pé kẹ́lòmíì kó yéé dá. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé nítorí ẹnu tó o ti fi pa ló fẹ́ gbóògùn jẹ ló fẹ́ parẹ́. Adẹ̀tí rẹ́ni tó ti torí ọ̀rọ̀ burúkú tó o sọ lẹ́lòmíì ti parẹ́ ló di ẹni tó jẹ́ pé o pa sára látara ẹnu ó ti bà ògo ológo jẹ́. Tó bá máa bí ẹ̀wà ní òpàyàn rí pé báwo làwọn bandit ṣe ń sùn. Ìwọ gan ní bandit ní ẹ̀. Ìwọ gan ń fẹnu terrorize àwọn èèyàn. Ẹ jẹ́ a rọra máa fi ẹnu wa ká máa fi bà tàwọn èèyàn jẹ́. Ẹlòmíì tó bá ń wo nǹkan míì tí ẹlòmíì bá ń sọ sí látorí afẹ́fẹ́ a máa wò ó pé ṣé báyé tòun ṣe wá bàjẹ́ tán yìí náà wá ni. Ìyẹn ẹni tó bá rí èèyàn gidi lọ́dọ̀ ẹ̀ ló kọ́ máa wò ó pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ lásán ni. Ẹnu ló fi ń pààyàn. Alábàágbé ẹ ń kọ́ ẹnu ló fi ń pa wọ́n. Àwọn ará àdúgbò yín ò ń ṣe ju bandit lọ. Àwọn tẹ́jọ́ ń ṣe ìjọsìn ń kọ́ ẹnu ló fi ń pa wọ́n. Bandit ẹlẹ́nu nìwọ náà. Ọ̀rọ̀ kùgbékùgbé tí ẹlòmíì máa wò tó jẹ́ pé kò ní jẹ́ èèyàn mọ́ tó máa fi kúrò nílé ayé látara ẹnu. Ọkọ ẹnu lẹ fi ń pa àwọn ìyàwó yín. Ọ̀rọ̀ kùgbékùgbé wàá sọ sí ìyàwó ẹ. Self-esteem yẹn ló máa mú títí tí kò ní tóun gan ò ní bẹ́gbẹ́ pẹ́ mọ́ bandit ọkọ ní ẹ̀. Ìyàwó nítorí pé orí àwọn ènìyàn tí wọ́n ń ṣe fètò níta ọ̀rọ̀ kùgbékùgbé ló ń sọ fọ́kọ ẹ̀ ẹnu ló fi pa ọkọ ẹ̀. Ẹnu tó fi pa ọkọ ẹ̀ báwo ló ṣe fẹ́ ní ọpọlọ tó máa fi wò ó pé okay jẹ́ kí n tún try another thing. O ti fẹnu pa làákàyè ẹ. Bandit ìyàwó níwọ náà ẹnu lẹ fi ń pa. Kò dìgbà tó o bá mú ọ̀bẹ tó o bá fi pààyàn. Ẹ jẹ́ a máa fi ẹnu wa ẹ jẹ́ ká máa fi ra àwọn èèyàn sílẹ̀. Bandit mú ọ̀bẹ ó mú ìbọn AK-47 àtàwọn nǹkan olóró báyẹn lọ. Àwa ń kọ́ ẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa wora wọn gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Ìwọ ló mẹ́ni tó jẹ́ pé ó mọra mú ó fàìn kò fàìn. Ẹ ti fi ẹnu pa ògo ènìyàn. Ẹ ti fi ẹnu yín ẹ ti fi bọ́ aṣọ lára àwọn èèyàn. Ẹ ti fi ẹnu yín ẹ ti fi bà ìjọba jẹ́. Ìjọba tó bá fẹ́ rí ṣe gan tẹ́lẹ̀ ìjọba tó bá fẹ́ ṣe tẹ́lẹ̀ ẹ ti fi ẹnu yín ẹ ti fi bọ́ ẹ̀wù lọ́rùn wọn. Ẹ ti fi gba agbára kúrò lọ́wọ́ wọn. Ibi tó ti ń ṣiṣẹ́ ẹnu o ti fi balẹ̀ iṣẹ́ jẹ́.
Bandit ẹlẹ́nu ni ẹ́. Ìbọn wà nínú ẹnu ẹ tó fi ń pa àwọn èèyàn, tó fi ń jẹ́ kó máa wora wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ nǹkan kan mọ́ nílé ayé. Ẹgbẹ́ wo ló wà tó jẹ́ pé ìwọ ni ò ń fi ẹnu da ẹgbẹ́ rú? Ó ti fi ẹnu ẹ, ó ti fi tú ẹgbẹ́. Ó ti fi ẹnu ẹ, ó ti fi tú ilé ìjọsìn. Ó ti fi ẹnu ẹ, ó ti fi tú ìlú. Ó ti fi ẹnu ẹ, ó ti fi tú gbogbo nǹkan tí Ọlọ́run ṣe àmì sí. Ẹ jẹ́ a rọra máa fi ẹnu wa yìí ká máa fi sọ nǹkan gidi inú ayé ara ẹ gan. Ó ti fi ẹnu, ó ti fi ṣe bandit ara ẹ. Ẹ jẹ́ a ṣe mẹ̀lọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bandit ẹlẹ́nu ni ẹ́. Ó níbọn ṣùgbọ́n ó ní ẹnu tó máa fi ń pa èèyàn sáyé. Ẹlòmíì àwo rẹ̀ tí ò bá múra kò ní jẹ́ èèyàn mọ́ títí tó máa fi kú, nítorí ó ti fi ẹnu pa sínú ayé. Ó ti fi ẹnu bọ́ aṣọ kúrò lọ́rùn ènìyàn. Ó ti fi ẹnu, ó ti fi gbá làákàyè ènìyàn. Ó ti fi ẹnu ẹ, ó ti fi bọ́ aṣọ gidi, aṣọ ẹwà ògo. Ó ti fi ẹnu ẹ, ó ti fi bọ́ aṣọ kúrò lọ́rùn wọn. Ó sọ wọ́n doníhòhò. Èèyàn mélòó ló ti fi ẹnu ẹ, ló ti fi túnṣe nínú ayé? Àfi kó máa fi ẹnu ẹ, kó máa fi bọ́ àwọn èèyàn sí hòhò. Bandit ẹlẹ́nu ni ẹ́. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run Elédùmarè tó dáwọ́ dáadáa, tó rò bóyá ìwọ ó dájú àwọn kan lọ. Ọlọ́run náà ló dá àwọn tó ń wò pé bóyá wọn ò dá tú ẹ̀. Ẹyẹ jẹ́ afẹnu káyé fi bá tàwọn èèyàn jẹ́. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹyẹ jẹ́ a wo ago aláago. Ìwọ tó ń wo ago aláago fi ṣiṣẹ́. Má wo ago aláago fi ṣiṣẹ́. Má wo èyí tó dá nínú ara títí ẹ kó máa fi ta àbùkù sáwọn tí wọn ò dá tú ẹnu ayé. Ẹ̀ṣẹ̀ ni. Ìdí nìyẹn tí mo ṣe ní ìwọ gan náà bandit ẹlẹ́nu ni ẹ́. Ó níbọn ṣùgbọ́n ó ní ẹnu láti fi gba aṣọ kúrò lọ́rùn èèyàn. Ẹ jẹ́ a ṣe mẹ̀lò. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A ti fi ẹnu wa, a ti fi gba adé kúrò lọ́rùn àwọn ọba. A ti fi ẹnu wa, a ti fi bọ́ aṣọ kúrò lára àwọn ìjòyè. Tí a bá máa wí, a máa sọ pé àwa ọmọ aládéládé ni wá. Àwa táwa jẹ́ ọmọ aládéládé. Àwa ń jẹ́ kí àwọn nǹkan tí ò ń ṣe àṣà àti ṣe àtẹwà wa. À ń yá àṣà aláṣà lò. À ń yá ìwà oníwà lò. À ń yá nǹkan tí ò ń ṣe ẹ̀ṣọ́ wa. À ń yá lò láti máa fi ṣí adé kúrò lórí ara wa. Bandit ẹlẹ́nu ni ẹ́. Ó níbọn ṣùgbọ́n ó ní bandit, ṣùgbọ́n bandit ẹlẹ́nu ni ẹ́. Ó ti fi ẹnu ẹ, ó ti fi pa àwọn èèyàn sínú ayé. Nínú ẹbí, ó ti fi ẹnu, ó ti fi pa àwọn èèyàn. Níbi tó ti lọ́kọ, níbi tó ti fẹ́yàwó, níbi tó ti ṣe rí, níbi tó ti wà rí, ó ti fi ẹnu ẹ, ó ti fi bà nǹkan jẹ́. Ẹ jẹ́ ká yí padà. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ẹ̀mí èèyàn kó ti àti ẹnu wa kó gba ìlàkàyè wọn àbí kó pa wọ́n sáyé. Pẹ̀lẹ́ o.